Deborah Olosunde mò ń ké sí. Táyé lolú ọmọ Kẹ́hìndé Òyìnlá. David orílẹ̀ olówó tí ò lọ. Deborah ọ̀kẹ́ ọmọ tó rílẹ̀ ọlọ́lá tí ò yabẹ̀. Àwọn owó òṣùṣùṣùn owó òṣùṣùṣùn strategically ló bẹ́ sílẹ̀ aláǹkìsà. Ọwọ́ àṣà aláǹkìsà ọwọ́ àṣà bàbá ńlá aláǹkìsà donígbà aṣọ. Wíní wíní lójú orogún. Wíní wíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú mọ̀dà ẹ̀. Èjì wọ̀rọ̀ lójú mọ̀dà ẹ̀. Òyìnlá kí ọba ọmọ. Ọdún ẹ̀ lọ́tún gbòde èjì rẹ̀. Àbá ètò. Ọdún ẹ̀ lọ́tún gbòde èjì rẹ̀. Àbá ẹ̀yọ. Ọdún ẹ̀ lọ́tún gbòde èjì rẹ̀. Àbá ètò. Ọdún ẹ̀ lọ́tún gbòde èjì rẹ̀. Àbá ẹ̀yọ. Èjì rẹ̀ Ọlọ́sùndé. Ọba ọmọ mo wá forí balẹ̀ lọ́dọ̀ ẹ̀yìn wíní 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 lójú orogún. Táyé Kẹ́hìndé mo lépo nílé mo lẹ́wà lóde ẹ̀rù ò bà mí. Èjì rẹ̀ tí ń bá bí tí ń bá gbàjọ́. Èjì rẹ̀ ń bá bí ń bá gbàlù. Àtètè jẹ́ onílé gbalẹ̀. Àfíjú ọmọ tí gbàkúnlẹ̀ ẹyẹyẹ tó bí lọ́mọ. Ọ̀kẹ́ ọmọ nìyín. Ẹ̀yin lẹ̀ ń gbàdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí yín lọ́mọ. Àtètè jẹ́ onílé gbalẹ̀. Bí Táyé Kẹ́hìndé bá ti jí wọn mọ́ mórí igi rété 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 ni. Èjì wọ̀rọ̀ lójú mọ́dà ẹ̀ bá ń kó ìlà kí ara àsokùn ẹdúnjọ bí ọmọ ẹdun pẹ́lẹ́ngẹ́ tí ṣeré orí igi. Táyé lolú o lóyìnlá kí ọba ọmọ fún mi kí n sì ọ̀rẹ́ lẹ́ o. Èjì rẹ̀ Ọlọ́sùndé ó sì kí mi kí n padà lẹ́yìn rẹ̀ ẹdúnjọ bí ọmọ ẹdun pẹ́lẹ́ngẹ́ tí ṣeré orí igi. Èjì rẹ̀ o ebó nínú rẹ̀ ni mọ́ ọ́n bẹ́dún jọ bí lọ́mọ. Ìyá àbèjì aya Ọlọ́sùndé mọ̀ bá wọn dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tọ́bọ̀ tán wọn orí. Táyé Kẹ́hìndé ọmọdé àná wọn ti wá tójú bọ́. Wọ́n pọ́dún 5 lórí ilẹ̀ alààyè. Ọ̀kan ń bá bí èjì wọ̀rọ̀ ló wọlé tọ́ mi wá. Ọbẹ̀ kìtì bẹ́kẹ́sẹ́ ọbẹ̀ kìtì bẹ́kẹ́sẹ́ ọbẹ̀ sílẹ̀ alákìsà ó sá alákìsà donígbà